wọ́n ní orúkọ kága ọmọ bá gorí ẹni ṣe bẹ́ẹ̀ kò rú àga ṣe bí eré ó gorí ẹni mo sápamọ́ orí mi ló wọ́n sápamọ́ mo rìn ní kọ̀kọ̀ ìjẹ̀dá mi ló wọ́n rìn ní kọ̀kọ̀ tó ọ̀bá rìn ní kọ̀kọ̀ mọ́ ó gbé mi já gbangba. ṣé wo nìkan ni ẹja ni ó jò kú ẹ. àyàwérè àyàwérè o àjọ yàwérè. ọjọ́ yàwérè o ayọ̀ wẹ́rẹ́ lèmi pè fún ọ bọ́ bá fẹ́ yàwérè ọ̀bọ̀ títì ni o. bá òkú ìṣe òótọ́ ni wọ́n ń wí ẹni tí bá ń bẹ láyé sì lè jẹran tó jẹrin lọ. àwòkọ bàbá alágbèékọ́ gbé nǹkan kàǹkàdé sinimá àwòdámi ẹnu àròpin tènìyàn. mọ̀rúfù adélèké àwòkọ bàbá alágbèékọ́ pàgọ́ ọkọ̀ sàádá òdú ni kì í ṣàmọ̀ fọlọ́kọ lágbèrè oníṣe lórílẹ̀‐èdè nàìjíríà. gbajúgbajà aláwàdà àwòkọ bàbá alágbèékọ́ ti wá gbé tuntun jáde bẹ́ẹ̀ ṣe ń béèrè fún àròpin tènìyàn. àgbéléwò sinimá tá a gbé jáde pẹ̀lú àròjinlẹ̀ ńlá láti fi kìlọ̀ wà bó ṣe kún fọ́gbọ́n ló pọ̀ lẹ́fẹ̀. àwọn àgbà òṣèré patú rẹpẹtẹ nínú ẹ̀ samson elúwọlé bàbá jìnàdù abẹni agbọn ọba jawara tóyìn dambo joy alaska tóyìn adéwálé tó fi mọ́ bàbá alágbèékọ́ fúnra ẹ̀ pẹ̀lú ọ̀pọ̀ òṣèré tá a lè kà tán. sinimá àròpin tènìyàn ti wá jáde sórí Bebeto Worldwide TV bákan náà ló tún wà lórí fídíò CD ní gbogbo ilé ìtajà orin àti sinimá káàkiri orílẹ̀-èdè nàìjíríà. àròpin tènìyàn àwòkọ bàbá alágbèékọ́ ló gbé jáde Bebeto Worldwide Promotions ló ṣagbátẹrù ẹ̀ àwòtúwò fi pamọ́ dọmọ ni. ẹni rẹ̀ ń ṣe ẹ tí kò ń bí orí burúkú tẹ̀ ń bá ká ẹgbẹ́ ní oṣù fọ́fúnlá. sọ wàá lù mí ní àbọ̀ bá ń jà. èmi wá máa yí jà ní. kí n mo ṣe. èmi lẹ́ ń bí pé kí lẹ ṣe ewé lẹ́nu òfò tẹ́ lálẹ́ bí ajá mi lọ́pa ẹ̀dùn ọ̀nà orí burúkú tẹ̀ ń ṣe yìí ọ̀run lẹ ti mú wá ni àbí ńgbà tá a délé ayé lẹ bẹ̀rẹ̀ rẹ̀. èmi lẹ́ ń bí pé kí mo rí tí ẹ̀ mọ̀ ṣòfò báyìí ẹ̀ mọ̀ sórí burúkú gbogbo àwọn ẹgbẹ́ yín ni ó ń ṣiṣẹ́ gidi ètí sàgbàrò èmi ò lérò kó. ètí sálábàrú sálábàrú lọ́rùn ẹrù o. ẹ̀ lé lọ́rùn ẹrù n kò jẹ́ pé ayé yín ti. ìyá àbíkẹ́ o sì ádà yìí sọ́ọ̀rì bó sì hàn lára rẹ̀. èmi ọlọ́run ní jẹ́mi ó tó ṣì. ẹ gbà mí ẹni ìyá ń jẹ ìmọ̀ bọ̀rọ̀bọ̀rọ̀ nǹkan sí ọ. kò ṣe mí o. ṣé àwọn tẹ́ ń jọ ń gbé ní ọ̀sán fún ọ pé nǹkan ti dé bọ̀. kí ló dé wọn èèfẹ́ ní ilé ni wọ́n fẹ́ mi léyìn ni àbẹ́ ti ṣe ṣé bọ́ fẹ́yìn náà léèyàn ni kí wàá lóde tẹ̀ jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróró àbí mo gbé gbáhùn ò mọ̀ gbé bí mo gbáhùn ogun ò mọ̀ gbé èyí ti ṣe èmi ò gbọ́kọ́ lọ́wọ́ yín o ṣó ti ń yé yín n ò gbọ́kọ́ lọ́wọ́ yín wọ́n fẹ́ mi ni bí wọ́n ti fẹ́ ni. tẹ́lẹ̀tẹ́lẹ̀ irú eléyìí kan gbọ́kọ́ lọ́wọ́ tèmi kẹ́lẹ́ àmọ́jẹ baálé mi ọwọ́dọ̀ mi baálé mi ò tiẹ̀ wo ibi tí mo wà mo ti sọ fún láyé mọ̀ iye ìgbà kí ni mo ṣe ṣé táyà káyìn náà sọnù ẹ̀yìn náà tí wàá pẹ̀lú àbọ̀já wúrà ṣé tí mo ṣe nù kí ni mo ṣe. dákun kí ni kí n wí o nígbà tó sọ fún mi èsì wọn mo fọ́n gbà náà. ẹ ní tèmi ló dé kí n fara mọ́. ó ti dé. ṣé mi bọ́ ṣàdéhùn pé wọ́n nìkan ni wọ́n fẹ́. baálé mi tẹ́ ẹ sọ fún mi pórí tèmi láti dúró. èmi lórí rẹ ni wọ́n ti dúró ṣé lójú àlá àbí lójú ayé. yóò gbé wúro pẹ̀lú wéfìrín mu yóò gbé wúro pẹ̀lú wéfìrín mu yóò gbé wúro pẹ̀lú wéfìrín mu yóò gbé wúro.